tá a bá ń sọ̀rọ̀ nípa okó, agbára okó Ọlọ́run ló dá. Bá a sì ṣe kà nínú ìmọ̀ tó tún jẹ́ ń tí ó ń ṣẹlẹ̀ sí gbogbo àgbáyé, òun ni pé bókó bá ṣe ń dàgbà ìmọ̀ rẹ̀ okó ni. Ọkùnrin ò nílò láti kú in active service. Ìmọ̀ bí ń ṣe sọ yún Yorùbá. Do not die in active service. Tí okó bá ti ń di éèjì kan, ó máa rẹ̀wẹ̀sì. A ti sọ̀rọ̀ nípa andropause. Ṣé rí mi ìfẹ́ mọ̀ ṣàwọn tọ́pìkì repetition. But éèjì tí studies sọ pé okó máa ń rẹ̀wẹ̀sì, ọkùnrin bá ti ń wọ 40, 45, 50. Ọkùnrin 40 míì gan ó ti ń rẹ̀. Now, àti ṣe wá solution sí àwọn nǹkan yẹn ni wípé kí ara lè balance up pẹ̀lú ọjọ́ orí. Ó ní pé tí ọkùnrin bá lo natural means, àkọ́kọ́ natural means ni pé ọkùnrin tó kó ẹ̀ ò bá fiṣẹ́ gbọ́n tààrà, tí ò bá lè ní obìnrin míì tàbí kó níyàwó míì, bóyá ẹ̀sìn rẹ̀ àbí religious faith ẹ̀ àbí agbára rẹ̀ àbí kò lówó lápò tó lè fi fẹ́ ìyàwó míì kó lè fi wá, because variety is a protective factor for erectile dysfunction. Tí wọ́n bá gbé èbò, irú àwa báyìí tá a gbé èbò, ó túmọ̀ sí pé òbò tó bá jóríṣiríṣi òbò ìmọ̀ ràn okó lọ́wọ́, ní tẹ́ èbò ń túmọ̀ sí náà. Ṣùgbọ́n ọkùnrin tó bá mọ̀ pé òun ò lò lọ́tò lè fi fẹ́ ìyàwó àbó òun ò lágbára àti ní obìnrin míì, kó máa jẹ èso, kó máa ṣeré ìdárayá exercise, máa jẹ bí apple, kùkùmbà, máa jẹ bọ́ọ̀lì, àtẹ̀pà, gbogbo orú àwọn nǹkan yẹn máa help okó, sì máa ṣe exercise. So orí gbogbo oògùn èbò tẹ́ ń kó jẹun, ọlọ́mọjà gbé bàbá relé lójijì o nínú ìrìn àjò bókó ṣe ń ṣiṣẹ́. Okó ẹni tọ́jọ́ orí ẹ̀ bá ti ń wọ 50, 60 and above, o ò lè sọ pé bókó ẹ̀ ṣe ń ṣiṣẹ́ nígbà tó yọ̀ǹgì lókó rí ọmọ ṣiṣẹ́ ní ìsìn. Tó bá wá móríṣiríṣi oògùn tó ń lò, ẹni tó fẹ́ tó ń torí ẹ̀ lóògùn tó kò rè ò fi gbogbo ara ṣiṣẹ́ mọ́, unfortunately ẹni yẹn kò lè ní ìtẹ́lọ́rùn. Why? Because òun kò bẹ́ẹ̀ ro kan pé ọjọ́ orí ti ń setting. So tó bá go the natural way, pé bóyá o bá one of the natural way tó wà workable ò ní kó owó bò tuntun. Tó bá sì lè wá òbò tuntun tó lè fẹ́ yàwó mi, tó ìgbé ayé bókó ẹ̀ ṣiṣẹ́ ń ṣiṣẹ́ kò tẹ́ ẹ lọ́rùn, wá èso kó máa jèso. Èmi ò lágbo ọ̀dà, ṣùgbọ́n oríṣiríṣi àgbo mi wà tí wọ́n ti po kẹ́míkà mọ́. Ọlọ́mọjà kẹ́mi rè ọmọ kèkúrú. So yẹ ọba hùn ńlá ṣe ní tẹ́ bá sì yọ̀ǹgì tẹ́ kéré tọ́lọ́run ti kẹ́yìn tẹ́ ti níyàwó, ẹ lo okó yín bó ti tọ́ àti bó ti jẹ ní àkókò tẹ́ wà kékeré. Ńgbọ̀ bá di wípé ẹ ti ń dàgbà, ẹ ti ń wọ 50, ẹ ti ń wọ 60, ẹ ti ń wọ 70, ẹ̀jẹ̀ tó máa gbé okó dúró for a long period of minutes kò lè sí lára mọ́. Fúnra body system ló máa yín agbára ìdóbò sílẹ̀ kí ọjọ́ orí ẹni yẹn kó má bàa láti correct ọjọ́ orí. There is a system tá à ń pè ní homeostatic system. Homeostatic system yẹn ni system tó ń regulate ara, tó máa ń keep inside constant despite that the outside is changing. So nature ló reduce agbára ìdóbò fún ọkùnrin nítorí ọjọ́ orí rẹ̀. So tí wọ́n bá wá ń lo àwọn oògùn èbó láti mú kókó ẹ̀ lè at that age, you are working against nature. Ọlọ́run má jẹ́ òkúkú òjijì. So yẹ àbáhùn okó tó bá ti rọ̀ ọjọ́ orí máa ń fà. Àwọn tó má sì ti ń experience irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ máa tágẹ́ẹ̀tì àárọ̀ láti máa dóòbò. Ìwọ tó bá mọ̀ pé okó ẹ̀ tí ń kò dàbí títí Ṣàngó Òde mọ́, máa tágẹ́ẹ̀tì àárọ̀, nítorí àárọ̀ yẹn àwọn hormones ẹ̀ wọ́n ṣẹ̀ wà secreted ni, kò tí ì ṣe wàhálà kankan, agbára ẹ̀ sì máa tiẹ̀ pọ̀ díẹ̀. Those are the natural way to go about it. Another natural way tó bá lè ṣe fellatio tó bá lè mu okó, mú. Tó bá sì lè mú, mọ́ mú, kò mọ̀lẹ́ nìkan ló ní o máa mu okó. Èmi ò tí mo kà mọ̀ ń sọ. So yẹ ọba hùn tó bá sì lè ṣe yẹn, wá ọ̀nà
tó fi lè mọ̀ wípé ẹni tó ń complain sí kò ní lọ wà frustrated láti lo oògùn tó ráwọn ọkùnrin ọ̀la ìkíkẹ́ mọ́ fọ̀rọ̀ okó mọ́ bú wọn yóò fẹ́ wá tempted láti re èrò oògùn sórí gbogbo oògùn ìbò tí ń lòun ọlọ́mọdé òkúkú òjijì. ọ̀rọ̀ okó ó yàtọ̀ sọ̀rọ̀ òbò. òbò kò kí ń gbó, èèyàn tó lòbò ló máa ń gbó, bẹ́ẹ̀ okó máa ń gbó because pyrenoid disease máa ṣẹlẹ̀, varicocele máa ṣẹlẹ̀, tó kó máa tẹ̀, tẹ́kùn máa já wálẹ̀, ọjọ́ orí ló ń setting. bẹ́ẹ̀ tọ́jú orí bá setting fóbìnrin gbogbo ara ẹ̀ kàn lè hun jọ kí gbogbo wọ́ọ̀lù òbò ẹ̀ náà kó hun jọ, bẹ́ẹ̀ tí yẹn ò ní pé kí òbò yẹn má receive okó because inú náà lòbò wà. bẹ́ẹ̀ okó wà níta, environment máa affect okó, òbò kan máa ń pa okó, ìjẹkújẹ bí i ṣúgà bí i nǹkan kan máa ń pokó, ọjọ́ orí náà ń pa okó, ìrònú máa ń pokó, fatigue, gbogbo àwọn tiredness and all of that, stress, wàhálà máa kó wàhálà sókùnrin lẹ́mìí máa pa okó. ọkùnrin bá tún ti ń kókùn jọ ikùn máa overlap okó ni. Now the permanent solution to that is that go the natural way, fira ẹlẹ́mìí balẹ̀ and don't die in active service. ẹni tó ti gbádùn ẹ láti gbà tó ti wà ń sàn góòde ó yẹ kó náà ti mọ̀ bó bá ti yá tó ti ń dàgbà okó ẹ máa rẹ okó yẹn. As much as tó bá ti rẹ okó kò sí nǹkan tó lè ṣe ju pé kó o ṣe ìwọ̀nba tí o bá ní oore ọ̀fẹ́ láti ṣe. ṣóyè abáhùn bí as much as tó ní pé o fẹ́ ṣe nǹkan tí agbára rí òkà. I understand the fact pé kì í ṣe gbogbo ọkùnrin ló máa experience andropause, kì í ṣe gbogbo ọkùnrin ló kó ẹ̀ máa dẹnu kọlẹ̀ ní old age, bẹ́ẹ̀ o ò lè fi wégbà yọ́ǹgì náà. àwọn ọkùnrin míì wà tó pé má ti ń pé 40, 45, 50 báyìí ó ti ń rẹ̀ wọ́n. ṣóyè abáhùn so in order to balance up ni torí àwọn obìnrin míì tó yẹ pé temptation àti frustration yẹn ni wọn ò fà àwọn ganan activity wọn ló pa okó ọkùnrin. As much as ọkùnrin bá ti wò wípé kóun wá alternative lọ ọlọ́run jù ní problem o. àwọn àgbo tá à ń sọ̀rọ̀ nípa wọn ó wà fún àwọn exceptional cases bíi infection, ẹni tó jẹ́ pé infection ló fa okó kíkú tiẹ̀, tàbí tó bá jẹ́ wípé àwọn exceptional cases wípé bóyá ẹni wọn ò tiẹ̀ lè ṣe àbókó ẹ̀ ò dìde rárá, bẹ́ẹ̀ okó tó sì ń dìde tí sì ń ṣe wọ́n bá ṣẹ́ tó kàn jẹ́ pé iṣẹ́ yẹn kò tó ti young time mọ́, you have to gbà bó ṣe rí ní ìsìn kò kúkú rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ yún ní wo obìnrin so yí ọba hùn. Then meanwhile nǹkan míì tí tó máa ń pokó o ní constant denial. àwọn obìnrin tí wọn ìtọ́ máa ń gbóbò pamọ́ tí wọn ìgbà àfọkọ wọn kìíní máa ń pokó ni torí okó tó rí tẹ́rí tó lé yẹn inú ọpọlọ ni erection yẹn ti wá. As much as the negative signal bá padà sínú ọpọlọ okó yẹn lè má dìde in the next 2-3 months. so okó tó fẹ́ dún ẹ tó gbà tó jágbe mọ́ tó bínú kò sí ni okó yẹn lè má dìde sí ẹ mọ́ for a long time. so àwọn activities ńgbà míì environmental factor náà máa affect bókó ṣe máa ṣiṣẹ́ sí. You can read more about it. So I'm part of the environment only feedback tóbìnrin bá ń gbọ́ tọkùnrin bá ń gbọ́ lọ́dọ̀ obìnrin òun la ṣe sọ pé gbogbo àwọn ọ̀rọ̀ tí máa ń pokó gbogbo àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá gbogbo tí ò yẹ kẹ́ ẹ mọ̀ sọ lákòókò ìgbà tó kó bá fẹ́ dóbò yẹn tẹ́ bá ti ń sọ as much as you say that the okó will go down again. sọ̀rọ̀ mi yé yín so ẹ máa ṣe àwọn correction so that it will be a natural method of reviving okó instead of pé kọ́ lọ rè máa ra oògùn kọ́ máa lo oògùn èmi ò sì ń bẹ́ o. bẹ́ẹ̀ ẹni bá wá mọ̀ pé òun ní infection òun náà bí ẹ̀ ń gonorrhea bí ẹ̀ ń syphilis bí ẹ̀ ń candidiasis gan herpes gbogbo kìnìún ẹ̀kan sọ́yọ̀ model alternative therapy wọn ní àmọ́ ń pa àgbo tí máa fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ tí máa purify ẹ̀jẹ̀ tó rọ́pọ̀lọpọ̀ okó tí ò ṣiṣẹ́ infection lọ́fẹ̀ẹ́ bá yí ẹlòmíì ẹ̀jẹ̀ ẹ̀já kan sọ́yọ̀ model alternative therapy. bẹ́ẹ̀ ìwọ tí ì ṣe pé o ní infection tó ṣe pọ́jú orí ló dé sí ọ kóbìnrin rẹ wá adjust kó understand pé age ló dé tí ó bá jẹ́ni tí ìdó okó ìdájí kó tètè mọ gbà ló ìdájí torí àti sọ pàtàkì òbò ìdájí iṣẹ́ tí tó bò ìdájí ń ṣe nú okó so rú gbogbo àwọn activity àwọn obìnrin gan ló pokó ń gbà mí so yí àbáhùn so ẹ máa lajú lẹ̀kẹ́ tó máa kó àwọn oògùn jẹ àwọn àgbo tán bá jẹ́ pure àgbo bí ìtàn Ọ̀yọ́ model ni ẹ máa lò fún àwọn tán bá ní infection ni o kì í ṣẹni tó kọ́ ẹ̀ ń ṣiṣẹ́ tí ó wá ní òun wá extra agbára olóòní jẹ́ òkúkú òjijì o 08068220707 Ọ̀yọ́ model alternative therapy ló ní nọ́mbà wọn bá ti DM wọn lórí WhatsApp wọn ẹ place order yín ẹ ṣàlàyé bí ti ń ṣe ìgbà míì gan ẹ nílò àgbo